Eka aro eka san. Eku yale ta. Ode odabi. Yo dara fun gbogbo wa. Oruko mi ni Lukman omo edare baba ogbon omo odo agba. Aye wa nkan ke fidile. Tabi ke fidile nkan. Ka jo janfani duki Olorun yi. Ewo aworan te nwo yi e ri pe malu ni. Aworan keji te nwo yi e ri pe awon Oloyinbo ma pe ni kame. Ti se rakunmi ewewe ta nwo yi won la baba wa npe ni enu opiye awon elomi a pe ni enu opiri egbo enu opiri awon elomi a ma pe be kola awon elomi a to ma pe ni oro oro enu opiri a ma pe be to e wa wo yi to wa ninu abo yi oyin ni oyin gan oyin gidi kilo wa wulo fun Olorun ma de wa sinu agbo aisan si ma de aisan siwa eni tolorun ba fi are ara gbamu yo mo pe nkan si hun wa gbo oyinbo ni prevention is better than cure amura le dare ara ni ko to de olorun ma fare ara se ni kokan wa so ngba mi ye sori science ti mo be fun wa yi o wulo fun tomode tagba e se sile iba o se mi gedi o se mi benu e lowo iwa oni stroke oni diabetes benu e lowo sugbon gbogbo mu ti mo be kakale yi mo fọlọ mura pe wulo fun dile yin e gbianju e se sile e ma lo le kokan agbogba arun ni oye ma ba nkalo e wa nkan fidile tabi ke fidile nkan sari to malu yi ojulowo ito malu eke yi malu akoni ababo e wa ojulowo ito re e gba ajo sinu jerika kan e wa itora kunmi ojulowo itora kunmi e gba ajo ejo po e wa won na sinu jerika kan awon eyan mi nile faranse won le mama won ta pe ni jerika tori pe ba se npe lodo wa aya to si ba won se npe ike ta fi ran kan se mo pe ike litri kan be litri meji be litri marun be kini ta fi ra epo yen won la npe ni jerika lodo tiwa ni Nigeria e gbo mi se wa te ba ti mu omi ito rakunmi omi ito malu se ri enu opiye yi e ko sinu koko kan ki le gbo e ko da sinu koko kan e wa fi kaun si iba je kaun bilala iba je kaun ako e sa fi kaun die si e wa da awon ito yi si ki le wi e se won to ba me kini yo po o gbiyanju o wa ito yi yo po dada yo po gan ko fi si te ba ti wa se e fi sile nbe dijo keji to ba dijo keji e yo enu opiye nu e yo ku e wa mu omi omi ito te fi se kini yen o ti dogun o ẹrọ sinu kemi ẹ le lo ito litri mẹwa ke fi se ko je pe ngba ti o ba pada jade ẹ le ri litri meta tabi merin te ba ti wa fe ma lo e da oyin gidi si pe wu yen le ti fo mi si e lati le ke tu oyin si elomi le ma bere pe oyin yan po to ba wo e sa jo mi oyin yan to bi lita kan ke fi mi si e gbe kale egbe kan ri sementi egbe kabi kan to je pe ile oni ma mi si omo ya mi e ma fi mu ogi gbigbona loda awon ara abere won ni koko bo ni koko tori ko se itawe pe ni Nigeria ba logi ba ni koko ba leko be la wa pe tori to ba lo da ko eko fun won ni bene
tola o kan ri pe won yide komo to fun ni e ma fi mu eko gbigbona arun bayi ko kere to ko tobi to olohun yo mu wa bi gba lo bi e lohun ni stroke e ji olo bi e lohun ni diabetes e ji olo koda ko je ni ti mu oju oluwa e ji olo e gbadun mi won ti mo fun yi mo file o pe o le se fun yan ko gbowo yo ba won lara mu sugbon to na ba